Tori un ti oye ni mo ni won pe ni aye tori pe aye ta mo ti ye be ba da gbon ke mo ta wa eye o e be ba di kan do ke mo ku si wa lara tori ki kan do amo ti ti e ka ro ti pojumo sagule wa kakata la ro rock city wa mo pa na ife bilu abeokuta se opin alala ni ke yin o taji opin jejijo ohun ni ko ni lu pa lu o ye ke ti mo popin cinema ohun ni di end ko si si be o ti se bo ti mu ke yin o mo lo ku mo bo bo ba di pe nje ba tan nu awo o na lo pin wi pe nko so nje mo oso meron be ba tan nu awo oso ise kini oso dide bi kete kete ba si wa ku isopin isogodo kini e ka ro e tu koju mo allah bi ade lo ori ade ke lo continue la se edumare kete kete wa o ni ku lo dide bi pe so wa pin lo dide e sha mi e bi te ba wa ani ke ade ina ori aya dada lo de ko lo ki wa pe poju mo se dada maji ma ro ye se adua ti gbo wa ngba ni pe ke je pe gbon ka ma gba gbon jirijini keledua ko ma je asonu ko to di pe asonu are Muhammadu Buhari o ti so lana bi ti won ti se ipade to je ti awon ikan ti won se ijoba lori ile Nigeria o so pe ajo eleyi nitori ile Nigeria ti won wa nnu re o ti poju e je adipo nitori ke bo ti po yen o na lo je ki o ta na ko ma poju bo ti ye lo lana oni ipade eleyi to je ti awon ikan ti won si joba ninu ajijoba are Muhammadu Buhari lorilede to je pe are Muhammadu Buhari on lo le iwaju fun won eleyi to waye nilu Abuja to je olulu orile Nigeria lana nibe ohun na ni en to je alakoso fun eto isuna lorilede Nigeria iyen arabin Kemi Adeosun to ti so jade sita pe are Muhammadu Buhari o ti gbiyanju tori pe adiye lagun iye ara re ohun na si ni oje amo aranda eko bi o ba joju eni ko mo lo ni o bota ko wa gbe ju ti e na kawo Kemi Adeosun o soro jade o ni are Muhammadu Buhari o ti fun awon ni gbedeke ati ohun ati elegbe ohun to wa fun oro ile okere ni ejo fe oyama lati ri pe awon gbe ajo eleyi ti orile ni Nigeria ti won wa nu re kawo gbe ko te ba gbagbe ajo to ri ni Nigeria to wa nu re gege bi to ta lowo won ni o le die ni odun yen mewa ni odun o ni o le le tutu pa si pe won ti wa gbe ko si oko o le ni gba o ni won ti yo adun won ti yo ko nu re are Muhammadu Buhari o so pe ajo eleyi n tori ni Nigeria to wa o ni pe o ti poju e je ka de ku die tori olorun ma ja je nje ota wa ore wa re ṣugbọn ore o ba si gbo je ti ele gba lati le na kile o le bi wa kile bi wa sha ni wa ni olorun ta ni ire yo wa se mi laaro yi lo so bi pe dide ake mi bi tojoko Ajimobi lo so be fun Olubadan ilu Ibadan ni mo balẹ gudẹ si bayi nibi ti gomina ipinlẹ Ọyọ Abiola Ajimobi to ti n sọ wipe laduru bi agbara gomina ṣe pọ lati gba de lori ọba lati gba ọpa aṣẹ lọwọ rẹ o ni ṣugbọn ṣaari ẹ kabiyesi Olubadan ti ilu Ibadan ọba Saliu Adetunji o ni mi o ni ṣe bẹẹ mi o ni rọ yin lọba o ni mi o ni gbade lori yin o o ni ẹ wa wo bóun ṣe dákẹ tí òun ń wò bí gbogbo ẹ ṣe ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sẹ̀ tí òun ò sọ̀rọ̀ ó ní kì máa ṣe wípé mo ń ṣojo ó ní ṣùgbọ́n mo ṣì ń fi ọwọ̀ fún orí adé lọ́wọ́lọ́wọ́ nítorí pé a gbọ́dọ̀ rí ọba fún Ajimobi sọ̀rọ̀ yìí níbi tó ti ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ àwọn lábalábá eléyìí tí ó yàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí níbẹ̀ ló ti wá sọ wípé ẹ jẹ́ kí a máa bọ̀wọ̀ fọba wípé àmọ́ dídákẹ́ mi bẹ ìtọ́jú kan lára àwọn tó wà níbi ìpàdé náà láti rí ọ̀tún Olúbàdàn ti ìlú Ìbàdàn ọba Lẹ́kan Balógun bákan náà ọba Balógun ti ìlú Ìbàdàn náà ọba Ọlákẹ́lẹ́ Alákùlẹ́yìn Owólabí Aṣípa Olúbàdàn náà wà níbẹ̀ ọba Ẹ̀dí Oyewọlé àti Aṣípa Balógun ti ìlú Ìbàdàn ọba Latif Adébíyẹ̀pẹ́ ọ̀pọ̀ àwọn èèyàn pọ̀ níbi ìpàdé náà àárẹ̀ ẹ̀kẹrin àárẹ̀ ẹ̀karùn-ún àti àárẹ̀ gbogbo wọn bẹ̀ Lajimobi bá ní ṣé rí eléyìí tó ṣẹlẹ̀ ní ààfin Olúbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tí Olúbàdàn tí ó yan àwọn ọmọ balẹ̀ mímí ìlú Ìbàdàn àti àwọn tí yóò ṣe máa ṣe ìgbìmọ̀ lọ́balọ́ba omi
tí wọ́n fi di wípé wọ́n lọ dàbẹ̀ rú ó tó ti fi hàn wípé o sí olùbàdàn òun ni ló fà á o tí gbogbo ẹ̀ tí ó fi rílẹ̀ ìyẹn ládọjà kílódù àkóṣàánú wa pẹ̀lú àwọn òyìn yẹn lọ́rọ̀ bàjọ́ láàárọ̀ yìí ilé ẹyọ pọ̀ jù bẹ́ẹ̀ lọ níbi tá a ti rí ajípọ̀bẹ tó ti ń sọ fún olùbàdàn wípé dídákẹ́ mi bíi tojo kọ́ o kì í ṣe pé mo bẹ̀rù o ṣùgbọ́n mo fọ̀rọ̀ fàdé orí nítorí mo lè rán ọba lépò mo lè gbadé lórí ọba olóbófin ó wà ní òfin bẹ́ẹ̀ ó dàbí ni pé bí ìkìlọ̀ tó wípé lówólówó làálù àdínìbò ọlọ́gbọ́n ló ń jó àwọn ọ̀ràn òun ni wọ́n sì ń mọ̀ ṣé ẹ mọ̀ wípé gbígbó ajá lè kọ́kọ́ la fi mọ̀ ìpè ajá ọmọ ọbínú ìyálóde nítorí wípé ẹ̀rín tá a mọ́ ń bá lẹ́nu eré ìbejì ní gbogbo ìgbà ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ìbejì ọmọ ọbínú torí pé ìdákẹ́rọ́rọ́ omi kò sọ pé omi pé kò lè gbé ni lọ ìròyìn eléyìí ló sún gàgbà láàárọ̀ yìí níbi tí ó ti ń pè ní wákàwákà tó ń sọ wípé ẹ wò ó àtúntò orílẹ̀-èdè nàìjíríà òun ló lè yanjú ìṣòro tó orílẹ̀-èdè nàìjíríà ní ta ló sọ bẹ́ẹ̀ àwọn ọ̀hánizé wọn ni wọ́n sọ bẹ́ẹ̀ àwọn ẹ̀yà ìgbò tá a mọ̀ sí ọ̀hánizé wọ́n ti sọ jáde lánàá wọn ni lórí ọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè nàìjíríà bí wọ́n bá ṣe àtúntò rẹ̀ òun ló lè jẹ́ kí wọ́n yọ kúrò nínú wàhálà eléyìí tí wọ́n kura wọn sí àwọn tí wọ́n jẹ́ ẹ̀yà ìgbò ọ̀hún àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ jáde bíi tààtìrí ààrẹ fún àwọn ọ̀hánizé ọ̀hún ìyẹn john ọ̀nà ní ìwòdò òun ló sọ bẹ́ẹ̀ jáde síta ó ní iṣẹ́ rí èmi gẹ́gẹ́ bíi ààrẹ fún àwọn ẹ̀yà ìgbò ó ní òun sọ jáde fún wa pé àtúntò òun ló ṣe pàtàkì nítorí pé sùúrù wa báyìí ó dàbí ni pé ó ti wá dójú ẹ̀ torí pé bí sùsọ̀n bá kàngiri ó di dandan kí àjọ ọ̀fẹ́ yín torí pé orílẹ̀-èdè nàìjíríà wọ́n ti ya ẹ̀yà wa ìgbò sọ́tọ̀ débi pé wọn ti ẹ̀dúndún wà rárá ó ní ẹ̀wò ọjọ́ kìíní nínú oṣù kẹwàá òun náà ló ti dé tán yìí tí àwọn ẹ̀yà àríwá tí wọ́n sọ pé kí àwọn ìgbò kí wọ́n kó àgárá wọn kí wọ́n kù lọ́dọ̀ àwọn oníṣègbọ́nṣá ńṣe ni wọ́n kàn mọ́ lọ́wọ́ bá ń tẹ́ lásán tó sì jẹ́ pé ó ṣeé ṣe kó ju ohun tí àrùn lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ kílódé kó jàánú wa ni ẹ wo ìṣòro tó kojú orílẹ̀-èdè nàìjíríà àfi tá a bá ṣe àtúntò rẹ̀ òun náà ni ó lè jẹ́ kórìlẹ̀ nàìjíríà kó bọ́ kó bẹ àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ àwọn ìyá ìgbò ni wọ́n sọ bẹ́ẹ̀ láàárọ̀ wọ́n sì jẹ́ mí lówó tó tó mílíọ̀nù lọ́nà mẹ́rìnlélógún o iléeṣẹ́ tí iléeṣẹ́ kan tí ó ṣe ìpolongo ìbò ló tán ṣe àwọn òwe pélébépélébé tá a fi ń polongo ìbò fún ààrẹ àná lórílẹ̀‐èdè yìí ìyẹn jonathan níbi nígbà tí wọ́n fẹ́ ṣe ìdìbò sípò ààrẹ lọ́dún 2015 ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí àwọn iléeṣẹ́ kan tí arákùnrin ṣe olùṣègùn ìdòwú tí òun jẹ́ adarí rẹ̀ òun ló mọ̀ àti ké gbàǹjarè síta ó ní ẹgbà mí o wọ́n jìjẹ mí ní mílíọ̀nù lọ́nà mẹ́rìnlélógún o ìyẹn àwọn olùpolongo ìbò fún ààrẹ lọ́dún 2015 lábẹ́ ìṣèjọba jonathan tí wọ́n fi polongo ìbò ó ní kì í ṣe wípé wọ́n dédé kówó fún mi olówó iṣẹ́ tí mo ṣe òun ni wọ́n fún mi nígbà náà tí wọ́n fi sọ wípé òun náà gbà nínú àwọn owó kan tí wọ́n ní fọkáyọ̀fà ní káyọ̀dé tí ó gbà tó sì ń jẹ́jọ́ lórí rẹ̀ nígbà náà ní tí wọ́n wá dárúkọ òun sí i ó ní rán o iṣẹ́ tóun ṣe fún wọn gbà náà òun ni owó tí wọ́n san wọlé sínú àpò ìṣúná òun o ó ní ẹ máa wá wo òun ṣiṣẹ́ mílíọ̀nù mẹ́rìnléláàádọ́ta wọ́n sì san owó tó tó mílíọ̀nù ọgbọ̀n fún òun ó ló wá ku mílíọ̀nù lọ́nà mẹ́rìnlélógún ó níṣẹ́ rí pẹ́lú àkáǹtì wá báláǹsì láì ó ní owó iṣẹ́ tí mo ṣe òun lọ san sínú àpò ìṣúná mi o kì í ṣe nínú owó tí ẹ fi ẹ̀sùn rẹ̀ kọ fàní káyọ̀dé olórí ètò ìpolongo ìbò sípò ààrẹ lọ́dún 2015 o ló bá ké gbàǹjarè ó ní ẹ ṣàánú mi ẹ sanwó mi o iléeṣẹ́ ń kú lọ o ẹ má jẹ́ ó kú lọ o èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí àwọn tí wọ́n ṣe ìwé pélébé tó fi ń polongo ìbò nígbà ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2015 fún ààrẹ àná ìyẹn jonathan àwọn ni wọ́n ké gbàǹjarè síta àwọn olùdíje tí owó iṣẹ́ tí àwọn ṣe ni wọ́n san fún ẹ̀ wọ́n ní owó ọmọdé ẹ̀ta ṣé wọ́n ní àwọn ọmọdé ò tún kápẹ́ tàgbàlagbà wọ́n ní owó kérébì nítorí pé ọmọdé òjòbe àgbàlagbà òjòyè àṣírí ti bẹ̀rẹ̀ sí túbà yìí nítorí pé ẹ̀rí ọkàn àmọ́ jẹ́ ni ẹ wo ẹgbẹ́ òṣèlú pdp wọ́n gbọ́dọ̀ tọrọ àforíjì lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè nàìjíríà ẹni kan mo tiẹ̀ sọ bẹ́ẹ̀ àmì ọmọ kankan ẹ gbọ́dọ̀ tọrọ àforíjì kẹtúbá lọ́wọ́ ọmọ orílẹ̀-èdè nàìjíríà tá ló sọ bẹ́ẹ̀ mantu ló sọ bẹ́ẹ̀ tẹ̀mẹ̀ tí wọ́n pè ní ibrahim mantu òun ni ó ti gbà kọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ jẹ́ igbákejì ààrẹ f
fun ile igbimọ asofin agba lori ede Nigeria Ibrahim Atu oun na ni o so be jade sita oni egbe oselu PDP oni won gboro to aforije kilo fa to fi so be Matu oun lo so be jade sai pe oni se ri opolopo oni ta bawo oni ida 15 awon ti won je omo egbe oselu PDP ti won dipo mu lori ede Nigeria lo je pe won wa pelu nkan kan rara sugbon gba ti won fe ko nbe o dabe ni pe apere o ni won fi di gbogbo awon orilede Nigeria ni won fi di lo Matu oun na lo so ile ijade nibi ti ati ri en ti o ti pakori tele to je alakoso fun oro eko orilede Nigeria yen Ojogbon Tunde Adeniran ti oun lo fi han jade sita pe oun o dige dupo gege bi alaga pata fun egbe oselu PDP Matu wa soro oni ise ri mo ti di atun bi bayi ti won pe ni money game mo gboro bere si je ki ere okan mi ko mo tori pe mi mo bi ti ma ri ko lo ma je ki wono ṣugbọn bi ti ma ri na ko si je ohun daada mo lo si je pe mo lo so ooto lowo yi ohun to ku fun mi gege bi agbalagba mo ti bere si so ohun to be ni pe awon omo egbe oselu PDP nba te ma wa wonu re te mo je pe won yan yi sipo Ọlọ́run ọba kò wò náà lò rẹ̀ kò jẹ́ kí àlàbí sí i kò jẹ́ kí ìmísí rẹ̀ kó gbàlẹ́ gbogbo àlàbí àdé olówó orí à ní kẹ́ òun náà ló kọ ẹ̀ka rẹ̀ kò jùmọ̀.